Kí n tó tún lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, mo tún fẹ́ sọ pé ṣe rí àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa nìyà ń jẹ jù. Mo fẹ́ lédè òyìnbó máa ń sọ pé we are the most endangered species of creation. Àwa la máa ń ṣiṣẹ́ tíṣẹ́ wa ò ní òdiwọ̀n. Òjíṣẹ́ Ọlọ́run máa ń ṣiṣẹ́ doctor, a máa ń ṣiṣẹ́ nurse, a máa ń ṣiṣẹ́ teacher, a máa ń ṣiṣẹ́ àlùfáà, gbogbo iṣẹ́ la máa ń ṣe. Àwa la máa ṣiṣẹ́ tí kò ní thank you nínú. Táyé ò ní mọ̀ pé ó ṣe pàápàá. Jésù sọ, ó ní tó bá fẹ́ gbàdúrà, ó ní kó wọ yàrá ẹ̀ kó tilẹ̀kùn mọ́ rí. Kẹ́nikẹ́ni má mọ̀ pé ò ń gbàdúrà. Báwo náà ṣe fẹ́ yìn ẹ̀ ń gbà yẹn? Iṣẹ́ tí ò ní thank you nínú, ìránṣẹ́ Ọlọ́run ló máa ń ṣe. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tá a sì ń ṣe fún pàápàá, wọn ò tiẹ̀ kì í mọ̀. Èyí tó rí gan ò mọ̀, àmì ó mọ̀ o, ṣùgbọ́n kò ká sí. Torí pé wọn ò mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ló ń di ayé àwọn mú. Torí náà, lọ́pọ̀lọpọ̀ ìgbà, ó máa ń jẹ́ kí iṣẹ́ tá a ń ṣe kó tètè máa sú ni. Gbà tẹ́nìkan kẹ́ni ò bá kí ẹ, pàápàá àwọn ìyàwó wa, ó máa ń tètè sú wọn. Irú iṣẹ́ wo la ń ṣe tí ò ní thank you yìí? Irú iṣẹ́ wo la ń ṣe tẹ́nikẹ́ni ò yìn wá yìí? A máa sú wọn. Ó lẹ́tọ̀ọ́ torí pé wọn ò rí yìn ń bẹ̀. Yorùbá ní yiniyini, kẹ́ni ṣèmí, ìyìn máa ń mórí yá. Ṣùgbọ́n nígbà tí ò bá sí ìyìn, tí ò sẹ́ni tó ń kín ẹ lẹ́yìn, tí ò sẹ́ni tó ń sọ pé pẹ̀lẹ́. Iṣẹ́ àlùfáà, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tí ò ní pẹ̀lẹ́ nínú ni. Ẹ̀yin lẹ gbọ́dọ̀ máa kí gbogbo ènìyàn, kò sẹ́ni tó ń kí yín. So ó máa ń jẹ́ kó súyàn, ó máa ń jẹ́ kó tètè rẹ ni. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ lówùúrọ̀ yìí pé má jẹ́ kó rẹ̀ ọ́, má jẹ́ kó sú ẹ. Iṣẹ́ ńlá ni iṣẹ́ tá à ń ṣe. Ṣe rí níjọ tá a bá délé lọ́dọ̀ ẹni tó rán wa níṣẹ́, èrè wa máa pọ̀ o níjọ yẹn. Ṣùgbọ́n lónìí, torí pé àti rẹ ni tó rán wa níṣẹ́, àwọn èèyàn tá à ń ṣiṣẹ́ fún là ń wò, má wo ọ̀dọ̀ wọn. Má retí pé àwọn náà máa san ẹ lẹ́sàn. Ọlọ́run mọṣẹ́ tó ń ṣe, Ọlọ́run á dẹ̀ san ẹ lẹ́sàn. Má jẹ́ kó sú ẹ, má jẹ́ kó rẹ̀ ẹ́. Lórúkọ Jésù kò ní sú wa. Lórúkọ Jésù kò ní rẹ̀ ọ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Alágbára nínú àwọn ọ̀run adúpẹ́ o pé ẹ̀yin lẹ pé wá jọ sọ́dọ̀ ara yẹn. Mo dúpẹ́ fún rere tẹ́ ń ṣe nínú ìpàdé yìí. Lórúkọ Jésù Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìjàyè ọjọ́ méjìlá lò níbẹ̀, Monday àti Tuesday. Ẹ̀yin Ọlọ́run sì ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù Olúwa, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ọ̀rẹ́tu Wednesday àti Thursday láwa ń bí. Ẹ̀yin Ọlọ́run sì gba gbogbo ògo. Lórúkọ Jésù Olúwa, gba ẹ̀yin wa. A tún dúpẹ́ fún ìpàdé tá a ṣe ní Iroko lánàá. Lórúkọ Jésù Olúwa, gba ẹ̀yin wa. Alágbára nínú àwọn ọ̀run, a tún ti kóra wa jọ. Olúwa bá wa pàdé. Ẹ̀tún agbára wa ṣe. Bíbélì ní àwọn tí wọ́n dúró de Olúwa, wọ́n ó tún agbára wọn ṣe. Wọ́n ó fi ìyẹ́ gun òkè bí ìdì. Wọ́n ó sáré kì yóò rẹ̀ wọ́n. Wọ́n ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Mo gbàdúrà Olúwa tún agbára wa ṣe. Gbogbo ẹni tó ti gbọ́fà, tó ti fara gbọ́fà, ìránṣẹ́ Ọlọ́run tó ti fara gbọ́ta, lórúkọ Jésù Olúwa máa wò wọ́n sàn. Èjìká òsì tó nini lára yẹn, Olúwa wò sàn. Gbogbo ìnira nínú àgọ́ ara, lórúkọ Jésù ó yá máa gbẹ. Ẹnìkan wà níbẹ̀ tó jẹ́ pé nínú ọwọ́ báyìí, kí wọ́n máa ń pè é, ọwọ́ yẹn máa ń kú rìrìrìrì báyìí. Ọwọ́ ọ̀tún particularly. Méjèèjì náà ló máa ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n tọ̀tún ló pọ̀ jù. Ó máa ń kú rìrìrìrì. Àwọn dàbí ẹni pé kò sí iyè níbẹ̀. Ẹ̀jẹ̀ náà ni ò flow síbẹ̀ dáadáa. Lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀run ṣiṣẹ́ ìwòsàn níbẹ̀. Ọwọ́ ọ̀tún yẹn ó yá gbagbára. Jẹ́ kí ẹ̀jẹ̀ máa ṣàn síbẹ̀ bó ṣe tọ́. Lórúkọ Jésù kó ṣe bẹ́ẹ̀. Tàbá rí ẹnikẹ́ni níbikíbi tó ń tafà lòdì sí ìránṣẹ́ Ọlọ́run kan níbi tàbí ìyàwó rẹ̀, lórúkọ Jésù kẹlẹ́rù gbẹ́rú ẹ̀. Gbogbo àìsàn nínú àgọ́ ara, lórúkọ Jésù kọ́run máa yanjú ẹ̀. A dúpẹ́ bàbá torí pé ẹ ti gbọ́. Ògo àtọ́lá ni forúkọ yín. Jésù Olúwa wa. Praise the Lord.
láì gba àkókò púpọ̀ ẹsẹ̀ kan ni mo fẹ́ ka nu bíbélì fún wa mo mọ̀ pa mọ́ Kolosi orí kẹta Makala tẹsẹ̀ 22 ìwé Kolosi orí kẹta látẹsẹ̀ 22 ó ní ẹ̀yin ẹrú ẹ máa gbọ́ràn sí àwọn olówó yín lẹ́nu nínú ohun gbogbo kí ó má jẹ́ pé nígbà tí wọ́n bá ń sọ yín nìkan ni ẹ ó máa ṣiṣẹ́ bí ìgbà tó jẹ́ pé ènìyàn lẹ̀ ń fẹ́ tẹ́ lọ́rùn ṣùgbọ́n fi gbogbo ara ṣiṣẹ́ ní ìbẹ̀rù olúwa 23 ohunkóhun tí ẹ bá ń ṣe ẹ ṣe é tọkàntọkàn bí ẹni pé olúwa ni ẹ ń ṣe é fún kì í ṣe fún ènìyàn níwọ̀n ìgbà tí ẹ mọ̀ pé ẹ ó rí ogún gbà gẹ́gẹ́ bí èrè láti ọ̀dọ̀ olúwa olúwa kristi ni ẹ ń ṣe iṣẹ́ ẹrú fún nítorí ẹni tí ó bá ṣe àìdára yóò gba èrè àìdára kò ní sí ojúṣàájú ẹsẹ tí mo ń kà yìí ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ṣíṣe ó ní ta bá ń ṣiṣẹ́ ká máa ṣe é ní òye pé kristi là ń ṣe é fún kì í ṣe fún àwọn ọ̀gá kì í ṣe fún àwọn aṣáájú mo mọ̀ pé bá ṣe wà níbí lónìí onírúurú ni wá ipò oríṣiríṣi ni oníkálukú sì wà láàrin wa aláwa tó jẹ́ pé àwa lọ́lọ́run fi ṣe kò kárí fún iṣẹ́ ìránṣẹ́ tá a wà nínú ẹ̀ láàrin wa aláwọn tó jẹ́ pé pásítọ̀ níyẹ́ o ṣùgbọ́n lábẹ́ àwọn ọ̀gá ló wà ibi tó wà wọ́n post ẹ síbẹ̀ ni láàrin wa aláwa tó jẹ́ pé àti ẹ̀ kì ń ṣe pásítọ̀ àkànrún jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fáwọn pásítọ̀ wa ni a sì tún ráwọn tó jẹ́ pé ṣe là ń ṣiṣẹ́ nínú ilé ọlọ́run onírúurú ni iṣẹ́ tí olúkúlùkù ń ṣe actually ohun àkọ́kọ́ tí mo fẹ́ kọ́kọ́ fihàn tí mo fẹ́ kọ́kọ́ rán wa létí ni pé nígbà tá a bá déwájú ìtẹ́ ìdájọ́ kì í ṣe oyè tá a jẹ láyé la fi gba èrè bá ṣe ṣe olóòótọ́ sí òun lọ́lọ́run yóò san wá lẹ́sàn lé lórí òun ló fà tó jẹ́ pé níjọ́ yẹn kì í ṣe àwọn apostle ni wọ́n gba èrè tó pọ̀ jù kò jẹ́ dandan kó rí bẹ́ẹ̀ kì í ṣe àwọn prophet àbáwọn bishop lóye ni yìí wọ́n máa pọ̀ jù tàbí ọlá wọ́n máa pọ̀ jù níjọ́ tá a bá délé onírúurú ni èrè tóníkálukú máa gbà bíbélì sọ pé àwọn ẹni ìṣáájú wọ́n lè di èrò ẹ̀yìn níjọ́ yẹn lórúkọ jésù ẹ̀yìn ò ní dẹni ẹ̀yìn o but ohun tí mo fẹ́ ká fiyèsí tí mo kọ́kọ́ ń fiyèsí ńbẹ̀ yẹn ni pé gbogbo iṣẹ́ tá à ń ṣe bóyá gẹ́gẹ́ bí aṣáájú ni o àbí gẹ́gẹ́ bí ẹni tó ń múgbálẹ́gbẹ̀ẹ́ ni o àbí ẹni tó ń ranni lọ́wọ́ ni o ọ̀ṣà ni ẹni o kwaya ni ẹni nínú ìjọ ọlọ́run gbogbo iṣẹ́ yìí ló ṣe pàtàkì gbogbo ẹ̀ ló dẹ̀ ní èrè níwájú ọlọ́run nígbà tí mo gba jésù 1981 1982 ni mo gba ìpè february 1982 mo gba jésù ní december 1981 february 1982 ni mo bẹ̀rẹ̀ sí ní wàásù ìrere fáwọn èèyàn wọ́n á padà wọlé mo sùn lójúràn lolúwa ti wá bá mi tí wọ́n ti pè mí síṣẹ́ ní february 1982 láti ìgbà yẹn mo wá ní àǹfààní onírúurú láti ṣiṣẹ́ lábẹ́ àwọn bàbá nínú olúwa mo rántí nígbà yẹn mo wà ní methodist church nígbà tí mo gba ìpè mo wà ní methodist church mo dẹ̀ ní àǹfààní láti bá bàbá kan ṣiṣẹ́ papọ̀ tó jẹ́ àlùfáà ní methodist church ṣùgbọ́n wọ́n jẹ́ oníhìnrere wọ́n gba jésù wọ́n dẹ̀ ń wàásù jésù káàkiri bàbá yẹn ni àjọ máa ń rìnrìn àjò mo máa ń wa mọ́tò wọn èmi náà mo jọ́mọ iléèwé ńgbà yẹn ṣùgbọ́n mo máa ń gbé wọn lọ tán bá ń lọ wàásù lábẹ́kúta ní èkó ní wọrí ní bìnín ní òkè gwe
oturupo awon lu kakiri kakiri ma gbe baba yen lo lopolopo gba a ma pada bo loru ganjo igba miran ijamba sele ranti a nbo lati ko ijamba sele lori express orisirisi ijamba baba ti e ni won ni ori ofe ijamba nti won na ori pe sasa ni crusade won ta ma lo setani ti a ma ma pada bo ti ijamba kan o ni parahan Olorun o je ki awon jamba yen ni wa lara ko pa wa lara o sugbon ma nsele sa ni ojo ti jamba o sele bi karejo nu moto kejo ma le wa ori awon pon buruko orisirisi lo ma nsele ngba yen ta ba temi ati baba ba lo ojo kan o le wa lati bini adigunjale awa na o duro won le wa sisi ta fi wo Akure lona owo lagba orisirisi be kini mo ntiraka lati so mo so pe mo ni anfani lati ba baba yen sise lopolopo gba o gba opolopo nkan lowo mi bi pe kin ma le lo class mi school mi lasiko to ye kin lo tori pe mo ngbe baba lo bi kan ati be lo ifaraji orisirisi igba to tun ya mo tun ra anfani mo wole iwe giga university gba tan de ti mo pe mo mo moto wa ti bus de wa coaster emi ni ma nwa bus mo wa lara wa tan ma nwa bus fellowship wa o tun ni ipolopo ipenija ninu to je pe opolopo class to ye kin lo fun mi o ni le lo tori pa fe lo ra nkan kan leko a fe lo ra nkan kan nibi kan a ma gbera wa ma gba won egbe mi lo bi kan ati lo se drama ni wori nigba kan aton se ere yen ton lago meji la oro na tori pe awon church ton lo sere fun won o se to le ton ma sun si kilo ha ma sele won ni afika sun sinu moto mo ni a ko le to yen iti gbogbo ero yi 35 for four staff ma sun sinu moto eja kuku ma lo le akuku pada si campus wa lati wori lago meji la oro a de gbera patago meta bo fi ma lu ati se campus wa won to interest mi ni pe ninu irin ajo ojo yen emi nikan mo wa ti mi o ti sun gbogbo awon to ku ti sun lo sinu moto awon orisirisi iru irin ajo be la ma rin nigba yen mo tun kuro nibe mo tun bara mi nipo pe ki ma sise labe awon baba ninu oluwa mo sise de labe baba ori oke ni le fe fodun meji odun ori oke nipa ninu ise won a jo sise a jo rin rin ajo a jo so opolopo nkan mo tun lanfani lati sise labe baba wale oke ni badan fun bi odun meta ni mo tun sise labe ise iranse won ki lede ti mo so gbogbo eleyi olorun so pe kin soro kin bere lati be igba ti mo sise labe baba wale oke won fi mi sori church kan church yen de se dede sugbon gba kan ton wo pe mo ti mo npa business tele won de ni problem pelu bookshop won o tun be mi pe kin wa se manager bookshop emi o de le fi bookshop mi o le ma se bookshop ki ma se pastor church so mo ni mejeji gbodo ma lo po won ni ko si wala mo se den ton sise eyan meji papo niyan atotun ya le ni to n direct publishing house won na tun lo won tun nilo enikan be won tun ni kin tun mu mo o di pe se eyan meta ni mo n se se yen den test wa jo olorun de ran mi lowo gan ni gbogbo se yen ṣugbọn kini kan lo ni Ọlọrun fẹ kin fiyesi nipa awọn iriri won yen ti won fi ni kin ma so mo ranti pe gbogbo awọn baba yen lo Ọlọrun gba fun won de nse rere ṣugbọn mi o ranti ẹbun kankan ti mo gba lọwọ ikankan ninu won nigba ti mo nṣiṣẹ fun won ko ti e wa si mi lẹmi pe boya won ma fun mi ni nkankan ko wa si mi lẹmi boya won le fun mi because mo kan ri anfani pe mo n sise fọlọrun e je ka tun wa pada sinu ese ta kọkọ ka lẹẹkan yen mo fẹ tun ka ki n to wa ma sọ n ti mo fẹ sọ lọ awọn baba yen rin irin ajo lọ loyinbo ko ti ẹ kọ si mi nigba kankan pe boya won le mu nkan bọ wa fun mi afi pe boya won le so mi pọ mẹnikan nibi kan boya kini kan mo kan n sise fọlọrun e ka tun ka ese yen lẹẹkan si
ó ní ẹ̀yìn ẹrú ẹ máa gbọ́ràn kólósì orí kẹta ó ń ka láti verse 22 ó ní ẹ̀yìn ẹrú ẹ máa gbọ́ràn sí àwọn olówó yín lẹ́nu nínú ohun gbogbo kó má jẹ́ pé nígbà tí wọ́n bá ń sọ yín nìkan ni ẹ ó máa ṣiṣẹ́ bí ìgbà tó jẹ́ pé ènìyàn lẹ́ ń fẹ́ tẹ́ lọ́rùn ṣùgbọ́n fi gbogbo ara ṣiṣẹ́ ní ìbẹ̀rù olúwa ohunkóhun tí ẹ bá ń ṣe ẹ ṣe é tọkàntọkàn bí ẹni pé olúwa ni ẹ ń ṣe é fún kì í ṣe fún ènìyàn níwọ̀n ìgbà tí ẹ mọ̀ pé ẹ ó rí ogún gbà gẹ́gẹ́ bí èrè láti ọ̀dọ̀ olúwa olúwa kristi ni ẹ ń ṣe iṣẹ́ ẹrú fún nítorí ẹni tí ó bá ń ṣe àìdára yóò gba èrè àìdára kò ní sí ojúṣàájú àwọn nǹkan bíi mẹ́fà ni mo fẹ́ kó fiyè sí mi ò fẹ́ gba àkókò púpọ̀ nǹkan bíi mẹ́fà ni mo fẹ́ ká fiyè sí nínú ẹsẹ̀ bíbélì yẹn àkọ́kọ́ mo fẹ́ ó ṣe pàtàkì ká fi kristi ṣe àfojúsùn nínú iṣẹ́ tá à ń ṣe ká má fi ènìyàn ká má wo ènìyàn torí pé ohun tí ò mọ́gbọ́n dání ni ká máa wo ènìyàn tàbí ká máa wo ẹ̀bùn tí ènìyàn máa fún wa ó mọ̀dí tí ò fi mọ́gbọ́n dání ní 1982-83 tí mò ń gbé bàbá yẹn tí mò ń gbé bàbá Ọládélé kiri Ọládélé lorúkọ bàbá wọ́n ti wọlé sùn sìn nígbà yẹn tí mò ń gbé wọn kiri ká sọ pé wọ́n fún mi láṣọ ní 1983 àbí 82 ẹjọ́ sà ṣé mo ṣì lè wọṣọ yẹn mọ́ sìn in fact wọ́n bá fún mi ní mọ́tò ní 1982 by now mọ́tò yẹn àti bá gbélé bí ẹ máa pàtẹ́wọ́ fún mi ni pé mo sì ń try o láti gbà yẹn àti di pangolo so kò mọ́gbọ́n dání láti máa wo ènìyàn torí pé ohun tí ènìyàn lè ṣe fún ẹ tán lè san lẹ́sàn fún ẹ kò lè débì kankan nínú bùkátà ayé rẹ ṣùgbọ́n nígbà téèyàn bá tá a bá kíyè sára tá a bá ti ń wo ènìyàn ohun tá a máa fojú sùn a máa ronú òye tí màá mú délé owó tí a dẹ̀ ń gbà ọ̀hún kì í múre jáde bàbá agboayé ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ wọ́n make a report lórí crusade tá a ṣe but wọ́n mọ̀ pé message mi làwọn ń bá mi preach pé jésù ni ká fi ṣe àfojúsùn wa nínú ohun gbogbo tá à ń ṣe má ṣì mí gbọ́ omi ò sọ pé tán bá fún wa ní nǹkan ká má gbà o ẹ má ṣì mí gbọ́ omi ò sọ pé nǹkan ò dá o nǹkan tó ń fún yàn dà ó lè wúlò ṣùgbọ́n tíyẹn bá jẹ́ àfojúsùn nínú iṣẹ́ tá à ń ṣe a ní problem tó pọ̀ a fẹ́ ṣe crusade nílùú kan mò ń sọ fún àwọn òjíṣẹ́ ọlọ́run tó wà ń bẹ̀ pé a fẹ́ wá ṣe crusade o bàbá kan náwó sókè wọ́n ṣèpàdé pfn wọ́n ní kí n wá bá wọn sọ̀rọ̀ ó ti pẹ́ díẹ̀ o mo dẹ̀ lọ sípàdé yẹn bàbá kan náwó sókè ó ní ẹjọ́ ó lóun níbèrè nígbà mo sọ̀rọ̀ tí mo ní sọ tán mo dẹ̀ náwó sí wọn pé bàbá ẹjọ́ ẹ béèrè ìbéèrè yín ó lóun lòún wà in charge praying squad àmì prayer team ìlú yẹn ó ní prayer coordinator ó ní crusade tẹ fẹ́ wá ṣe yìí ó lè lo lẹ máa san fóun mo ní kò yé mi sà ẹ ó ní kí ni budget tẹ fẹ́ kó fóun tóun fi máa ṣiṣẹ́ àdúrà fún crusade yẹn mo ní mi ò mọ̀ túmọ̀ ìbéèrè yẹn torí mi ò mọ̀ pọ́n fi owó gbàdúrà ntẹ́mi mọ̀ ni pé ká gbàdúrà kọ́lọ́run dẹ̀ gbọ́ àdúrà ó ní kí wá lè rètò òun mo ní àwọn ọkàn tí ọlọ́run bá gbàlà àwọn lè rí gbogbo wa ṣùgbọ́n ẹ̀yin tí wọ́n máa jèrè wọn torí pé wọ́n máa jẹ́ mẹ́mbà chọ́ọ̀chì yín oní souls who cares about souls mo ń sọ̀rọ̀ owó tẹ máa fún mi ẹni so ẹ̀rù dẹ̀ bà mí nígbà tó bá ti jẹ́ pé ohun tá a fẹ́ gbà ló ṣe pàtàkì sí wa èrè lọ́dọ̀ ọlọ́run kò lè sí
Torí pé Ọlọ́run la ń ṣiṣẹ́ fún, Ọlọ́run náà ló máa san wa lẹ́san. Ọlọ́run dẹ̀ máa ń san ẹ̀san tó dára. Ohun tẹ́nìyàn máa ń fún wa kò kí ń tọ́jọ́, ṣùgbọ́n ohun tọ́lọ́run máa ń fún yàn, ha, ó máa pọ̀ gan. Ẹ wo ìwé tá ń pín fún wa yìí. Èyí tó kéré jù yẹn, àwọn pamphlets fẹ́lẹ́fẹ́lẹ́ tá ń fún wa yẹn, nígbà tá a ṣe 100,000 la fi ṣe yẹn nìkan. Àwọn ìwé magazine tá ń pín kiri, owó rẹpẹtẹ la fi ń ṣe. Gbogbo ẹ̀ abádẹ̀ ti ṣe, a máa ń pín ni. Mo ṣe ìwé, ìwé mi ti fẹ́ẹ̀ tó 200 tí mo kọ. Gbogbo ẹ̀ ló wà online. Ẹ bá lọ sórí lulu.com, gbogbo òwe mi ọ̀fẹ́ ni. Àwọn publisher tá ń bá wa ṣe online, àwọn máa ń insist fáwọn kan pé wọ́n gbọ́dọ̀ sanwó lórí ilé, wọ́n gbọ́dọ̀ sanwó lórí ilé. So a máa ń ṣe version kan tá ń pè ní e-book tó jẹ́ pé you can download. Èèyàn lè download tó bá mọ̀ ń pa ẹ̀. Ọ̀fẹ́, at least ìwé yẹn wà ńbẹ̀, ọ̀fẹ́ ni fún gbogbo ẹni tó bá fẹ́ lọ́bẹ̀. Tọ́rọ Ọlọ́run sọ fún mi pé mi ò gbọ́dọ̀ máa ta ìwé, pé ká máa pinni, ká máa fáwọn ènìyàn. Tó a kì ń tàwé wa, a máa ń pin gbogbo ẹni. Ìtàwọn converse a máa pin, ìtàwọn pin fún ìránṣẹ́ Ọlọ́run, ìtàwọn pin fún káàkiri bẹ́ẹ̀. Ohun tó dẹ̀ ń jẹ́ kó rọrùn fún wa láti ṣe ni pé Jésù yẹn gangan la fi ń ṣe àfojúsùn. Kì í ṣe pé torí pé a lówó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ló jẹ́ pé nígbà tá a bá ń ṣe printer gan àti ìsanwó ẹ̀ fún gan, a ti pín ìwé tán. Rọ Ọlọ́run fún wa ní orí ọ̀fẹ́ pé káwọn èèyàn ràn wá lọ́wọ́. Tí bá pe printer mi láti bí pé ìwé báyìí ẹ lọ ṣé wá, yẹsà ló máa sọ, ẹ rò pa ti kógó kan fún tẹ́lẹ̀ ni. A dẹ̀ kò dé, tí ò bá tẹ̀ tún kò dé, máa tún ké mọ́. A kò wá láì ti sanwó kankan. Torí pé Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn, a dẹ̀ sanwó fún nígbà tá a bá fẹ́. Ó ń jẹ́ kó ṣeé ṣe fún wa bẹ́ẹ̀. Tá a bá fi Kristi ṣe àfojúsùn, èrè ẹ pọ̀. Ìyẹn ni the next thing tí mo fẹ́ sọ. Pé èrè wa kò ní wá láti ọ̀dọ̀ ènìyàn bí kò ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló máa ń san ìránṣẹ́ rẹ̀ lẹ́san. Torí pé Ọlọ́run là ń ṣiṣẹ́ fún, kì í ṣe ènìyàn. Tọ́lọ́run bá lọ gbé èrè wa lé àwọn ènìyàn lọ́wọ́ ni. Preferential treatment, kí ni Yorùbá preferential treatment ń sìn? Ojúṣàájú a máa dí èrè àwọn kan lọ́wọ́. So Ọlọ́run ò gbé èrè wa fún ènìyàn, Ọlọ́run fúnra rẹ̀ ló máa ń san wa lẹ́san. Ọlọ́run máa ń san ẹ̀san, máa ń san ẹ̀san. Ọjọ́ kan mò ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Kí ìjọ wo ni ayé tiwa ti ẹ̀fẹ́ rọrùn? Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan owó tó ń pa lórí ìwé wọn nìkan, kì í ṣe owó kékeré. Tiwa ẹni ká máa pin. A ṣáà ń pin. Ọlọ́run kan, Ọlọ́run ti ẹ̀dá mi lóhun, wọ́n kàn sọ nǹkan míì tí màá tún ṣe. Àtúnṣe. Ọjọ́ tọ́lọ́run máa dá mi lóhun, ó mọ bó ṣe dáhùn. Mo kàn lọ kí yàn kan lẹ́kọ̀ọ́, mo ní láti lọ rí. Mọ́ra rí o, wọ́n ràn sí mi, wọ́n ní kó fún wa lówó kan. Mo dẹ̀ lọ gbà á. Láti mo fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀, mo wá wò pé àṣà àti ẹ̀fun ní nǹkan kan, mo wá mú magazine kan dání. Irú ìkan tán fún yín yẹn, magazine, wá fún bàbá yẹn. Mo dẹ̀ dúpẹ́, mo gbàdúrà fún mo kúrò lọ́fíìsì ẹ̀. Ọ̀sẹ̀ tó tẹ̀lé nígbà tí mo dé Ìbàdàn, ọ̀sẹ̀ tó tẹ̀lé, ló bá pè mí. Hello sir, magazine yín ọjọ́ sí yẹn, ṣé mọ̀ pé ìyàwó òun ò jẹ́ kó ń kà? Okay. Ó ní ìyàwó òun ti gbà láti ìgbà yẹn, òun ló ṣà ń kà, kò jẹ́ kó ń kà o. Mo ní sọ́rí, torí mi ò mọ ohun tó fẹ́ kí n ṣe sí, mo ní sọ́rí. Ó ní ṣé máa lè wá sékòó again? Mo ní mo sọ́rí, mi ò ní lè wá báyìí. Ló bá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ mí kí n jọ kí n wá. Ẹni kan máa okay. Máa pè ẹ padà. Ìgbà tí mo máa gbàdúrà Ọlọ́run ni kí n tètè lọ. Okay o. Bá pè padà pé máa wá. Ìgbà tí máa débẹ̀, odindi mọ́tò ló gbé fún iṣẹ́ ìránṣẹ́ wa. Toyota Previa nígbà yẹn. O ti ṣe díẹ̀ báyìí, àti lò àti gbé fáwọn ẹlòmíì, o ti pẹ́.
mo ka fi n soro ni magazine lo ka eyo on gan o ti ka iyawo lo ka iyawo lo nlo moto yen o ti gbe moto yen fe ni to fe bata to ro fe kuro Nigeria lo si London fe lo ma gbe ni London yen iyawo o wa ni compound ta moto yen won o ti ta lo wa ka magazine yen igba to wa ka emi olorun o wa je ka ni o je ko release emi olorun o fi lokan bale moto e to fe ta yen ki nlo fe fowo yen se bi moto yen fun se iranse yi o se bi moto fun wa niyan magazine eyokan ni won ka gbogbo owo ta ti fi nse magazine lati jo ta ti nse titi de akoko yen ko to oye owo moto yen gba ti moto yen wa de ti mo ngbe bo lati ko ti mo ndupe lowo olorun olorun ni eh so ibere e to nbere lori je ki wa da e lohun nisin mo ni e ni da si dawo mo mo ti ri asa praise the lord hallelujah ire wa ko si lowo eniyan owo olorun lo wa but ibi ti problem wa ni pe nibi ta ti fe gba ire lowo eniyan a ma n da ere torun nu nibi ti se pe wadu mo fe gba to ba kiss ara eni to mure dani to fe fun e lati bi wa fowo gba danu so lopolopo gba a ma n se nkan ti o ye ka se nibi ta ti fe fagidi gba to ma n je ki ire torun ko sonu mo wa lowo oruko Jesu ni padanu ere re o orisirisi nkan la ma n se nibi ta ti n wa ere ati nwa ibukun afun e keni kan se wa lore eh orisirisi nkan ti o to la ma nse bo mi o fe rojo nibe yen ohun ti mo kan fe so ni pe number 2 ire wa ko ni wa latowo eniyan owo olorun lo ti ma wa awon baba ti mo ba sise won yen awon ko lo se mi awon ko lo se mi lore awon ko lo san mi lesan olorun ti mo sise fun ohun lo san mi lesan iketa nkoketa nko mefa ni mo ni mo fe fiyesi nkoketa ni pe nigba to ba fi afojusun re sodo Jesu okan pataki ninu to ma sakiyesi ni pe Oluwa ma nlo awon asaju lati pese wa sile fun ayanmo wa ni nigba to ba ti fokan re si odo Jesu sodo eni to ran o eni se gangan en to nsise fun wa wa ri pe Olorun ma so awon asaju to nba rin a so won di ohun elo lati pese e sile fun bi to nlo kini mo ntiraka lati so nigba ti David pa kiniun ati Beari to ba ranti itan yen nu bibele won fi n pese e sile fun ojo ti yo ba Goliath ti pade ni sugbon nibo ni David ti pa kiniun ati Beari ninu aginju nigba to ko awon agutan baba e jade lo baba lo ran nise igboran si baba lenu lo je ko ba kiniun pade awon egbon e wa nibe melo nu won lo pa kiniun won o awon osise yen won o a mo boya baba fi lo won to ro nlo kereju a mo bo se so nlo ndaran tawon egbon to ku wa nbe ti won o daran o se se ko je pe awon yin ala igboran ni won awon omo ti baba so pe lo se to ma so po won o se lo fi kan David but nibi ti David ti n gboran si o gba be lenu ibe lo ti pade kiniun ibe lo ti pade Abobiari ibe lo ti pade Goliath papa to rojo to lo pade Goliath gan ki se ko sere lo soju ogun yen baba e lo ran lo sibe nibi ta ba ti n gboran si awon oga lenu awon baba awon ta n ba rin won yen lenu o mo nkan t'Olorun nse ninu aye e emi gẹgẹ bi enikan loni gbogbo ohun ti mo nri ninu ise iranse loni gbogbo experiences ti mo ba pade ninu ise iranse loni ni mo ti niri nigba ti mo wa labe awon baba lai fiyesi awon baba yen ise ti won gbe fun mi se nigba yen o pese mi sile fun ise ti mo nse nisin mo so pe nigba ti mo wa labe baba wale oke emi ni ma n te iwe won emi ni ma n tẹ magazine won emi lo ga ile ise to n se gbogbo nkan yen nigba yen
nigba yen mi o ni iwe kankan ni o kowe kankan mi o le kowe nigba yen mo kan ba won se ti won ni ti baba ba wa asu bayi baba wa le oke to ba wa asu ton bayi o ti awon iwasu kan wa to se to je pe o ngan o fe so diwe o ngba to ba ti pari iwasu yen emi na mo wa in charge awon ton ta ma se kiset mama ta office mi na lo nta bookshop so ton ba ti ta a mo awon ile to ta ninu awon iwe won awon kan wa to je pe to ba wa asu e bayi several thousands no ma ra awon eyan ti ma ra kakiri kakiri tori pe message yen o ta gan ta ba ti ri pe message kan ta ma kan rora mu CD yen ma de fun editor pe lo ba mi transcribe kini wa ba de ti transcribe e ton ma fe ni to ma edit e a se a so di we ta ba ti so di we ma gbe wa sori table mi ma ka ma ti ri pe dun ka ma tun ni kan lo se atunse sele iwe mi ma ka to bi e mewa ko to di po ma bo si arin oja fun tita ṣùgbọ́n gbà tẹ bá máa ríwe yẹn o lè rorúkọ mi lára ẹ̀ torí èmi kọ́ ni mo kọ́ èmi kọ́ ni mo tó pọ̀ àmì èmi kàn bá wọn tó pọ̀ ni gbogbo iṣẹ́ yẹn iṣẹ́ tá à ń ṣe ní kọ̀rọ̀ ni tẹ́nikẹ́ni ò mọ̀ but lónìí ìwé tí mo sọ fún ẹ pé ìwé tí mo ti kọ ó ti tó 200 kí ló dé tó rọ̀ mí lọ́rùn torí pé nígbà tí mo ń ṣiṣẹ́ yẹn ọ̀run ń lo bàbá yẹn láti pèsè mi sílẹ̀ fún iṣẹ́ mi ọ̀la ẹwọ magazine tá à ń ṣe wọ̀nyí sìn mi ò ní ìdí ẹnìkan láti bá mi ṣe tí má fẹ́ kí magazine kan jáde lọ́sẹ̀ tó ń bọ̀ sìn láàrin ọ̀sẹ̀ tí a wà ní ọ̀rẹ́ tù yìí máa parí ẹ̀ gbogbo iṣẹ́ ta ní ṣe lórí ẹ̀ ni màá ṣe ó rọrùn láti ṣe fún mi torí pé wọ́n ti fi àti wọ́n ti kọ́ bọ́n ṣe ń ṣe lábẹ́ àwọn bàbá ìgbà tí mò ń gbé bàbá Ọládélé kiri mo kàn ń ràn wọ́n lọ́wọ́ ni ṣùgbọ́n lónìí èmi mò ń gbéra mi kiri máa lọ sí yola máa drive lọ máa lọ sí ibì kan máa drive lọ kò ní mí lára torí pé kíni mo ti kọ́ kíní yẹn sílẹ̀ kó tó di òní ìgbà tí aṣáájú bá ń fún ẹ ní iṣẹ́ ṣe jọ fiyè síṣẹ́ yẹn torí pé ọlọ́run máa ń lo àwọn aṣáájú láti pèsè wa sílẹ̀ fún àyànmọ́ wa ọ̀la fún iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe nínú ayé ẹ is preparing you má rò pé bóyá wọ́n ń lò ẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwa ta jẹ́ bí ta wà lábẹ́ àwọn àbàbá la máa ń rò pé wọ́n ń lò mí ni ọmọ kan ń sọ̀rọ̀ ńjọ́ kan onílágbájá lòun eléyìí tún lòun ohun tí ẹ ṣiṣẹ́ fún yàn mọ́ ó mà ṣe o tó bá ti ń gbà pé wọ́n ń lò ẹ́ ni ó lè rìn jìnà nínú ìṣerere wọ́n ń lò ẹ́ wọn ò lò ẹ ọrùn ń tírèèni ẹ ni ọrùn ń pìpíà ẹ fógo ọlá ọmọ mi kan wà ní church wà ń gbà kan ó ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá kan eléyìí tẹ̀ kì í ṣọ̀rọ̀ church ó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ ni ó dẹ̀ play ó ní role tó ga tó ń play bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ń sanwó dáadáa fún gbà tó yá lójoojọ́ kan ló ní excuse àwọn olóhùn òṣìṣẹ́ ń bẹ̀ yẹn mọ́ mo ní kí ló dé ó ní àyànmọ́ ni wọ́n ń lò àyànmọ́ ẹ ó ní ẹ ológo ni wọ́n ń lò ogo ẹ ó ní ẹ kí ló rò débẹ̀ ọ̀gá wọn ọmọ ọlọ́run ni ìwọ náà ọmọ ọlọ́run kí ni wọ́n ṣe ń lò ogo ẹ ológo ni wọ́n ń lò mo bá sọ̀rọ̀ mo sọ àtúnpadà dé àtúntún sọ àtún nígbà tó yá ó ní òun òṣìṣẹ́ mọ́ òun fẹ́ resign ó dà lọ resign o tó bá jókòó ẹ náà ń lò kò gba ògo ẹ lọ́wọ́ wọn o tó bá resign ìgbà tó resign iṣẹ́ yẹn ó dín dín oṣù bíi mẹ́fà kò ríṣẹ́ kankan ó ti wá gbẹ ó ti rù eventually ọlọ́run wá ṣe oríṣẹ́ kan praise God o oríṣẹ́ o ló bá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn oṣù mẹ́ta àkọ́kọ́ tó ṣe ń bẹ̀ wọ́n sanwó oṣù fún lẹ́yìn oṣù mẹ́ta yẹn ó wá di kó máa lọ bí iṣẹ́ lójoojúmọ́ kán máa san salary new salary gbogbo ọdún méjì tó fi ṣiṣẹ́ ń bẹ̀ yẹn oṣù mẹ́ta àkọ́kọ́ nìkan ló gba salary níjọ́ kan bá pè mọ́ ní àbúrò ogó ẹ tí bàbá ọjọ́ sí lòlòlò yẹn ṣáà níbẹ̀ kó tún bá wa lò díẹ̀ sí wa ó ní excuse ẹ bá mi bẹ̀ wọ́n tán bá lè gbà mí padà bá pè ọ̀gá ẹ̀ torí mo mọ̀ ẹ́ ló sà ọmọ mi yìí báyìí
ah oni ko fe sise mu lo fe se bayi e ba mi saanu e na ba tun gba sise pada ba to sise bi osu meta ishan e gbogbo igungun e gbogbo to wo nu tele o ti tun leran lara pada won ni ogo e na ma tun lo bayi oni e je kan ma lo sa orisirisi awon eko odi ti won ko wa ta n to n da wahala sile ani won logo un ni ogo ewo ni won lo ogo to ni to le da lo fun re ton ba be lo se ko da ni ton ba be lo ton de fun e lowo to n rowo gba nbe se ko beta ju pe ko joko kale ko ma ri sese ko ma le lo bi kankan gbogbo igba ta ba bara wa labe awon asaju awon baba ti won ba n fun e ni posting to like ma ja o ro mo o le se owo olorun lo ndari e o ibi ti wo ro pe o dara yen ha loju ti eni o ti dara se wo mo la ni olorun to n seto to n pile o la re o mo bi ti irin ajo aye en lo o n fi yen pese e sile ni nigba ta ba wa labe awon asaju ti won ba n se nkan imi gan ati e to huwa mi gan han o le se nkan mi to ma bi enu mo wa labe baba kan nigba kan o ni pastor mo fe ki n tele irin ajo mo ni yesa mo de lo mura mo park mo ni mo fe lo park moto mi sile ah o ni rara o ni ma gbe moto mi tele un na ni mo lati moto mi won ni he ah okay ma gbe moto mi won ni ki ma lo waju awon tele mi leyin asajo lo loju ona aya moto mi kan fo ni baba de tesiwaju nti won ata tun taya setan a lo ba won ata setan a pada dele baba ni next week pe mo tun tele awon lo ibo mi mo ni taya mi o dara ori oko a le ma gboko ti o ni extra taya mi de lowo extra taya eran ti pe mo fi extra taya si nigba to fo ni oju ona won ni be ni won ni se mi atun gbagbo mi se aba de bi ti a nlo awon ara taya mi fun mi ori mu mo pe taya yen extra taya eyin na mo ta ma fi se extra taya awon taya ti o baje ju lo ma fi se extra so oni mo wa nlo bayi mu mo pe ko lojo ko le pe to ma fi pari se sugbon gba ton so pe tin ba ni gbagbo ta ba de ibi ta nlo awon aba mi awon ara mi okay eja to gbagbo po looto mo si gbadura mo le gbe moto ade lo gbata de ibi ton lo o se pade ta fe se apari e baba fe ma lo won ni kemi duro ki yanju awon nkokon ka to ma bo atawon pastor to n ba mi bo yes sir won te ti sun si won ti lo number ton ran ti number ton reverse pada number pe mi pe ki rora pelu taya yen o emi te ti kokoro ro pe baba ti gbagbe taya ni mi de mo nkan bere so ngba tan ton wa ni ki n rora pelu taya mo wa ri pe won ranti won o kan fe se na ni ah oni o da sa won de lo awon eyan mi to ku ni oro taya nkan se taya yi ma gbe wa dele bayi mo ni olorun a ba wa se omi o mo ba se fe tun se ju yen lo o asa setan le ni be a de pada wale igba ta n bo nle loju ona taya yen ti wa buru gan okokan njo ni njo guru njo titi ta fi de ilu wa in to interest me julo ni pe moto yen taya yen gbe mi de enu ona le mi bayi gate mo se fun wo gate mi lokun bayi ni taya yen fo kon fo pwa mi o ri anu to dara to yen ri tori to ba se nbe loju ona a ti e lowo moto gan ta ma fi woko dele ṣugbọn Ọlọrun gbe wa dele ki taya yen to fo gbogbo awon to wa ntosi won kan ba mi ti wo nu ogba ni mo fi le sibe o mo to wa interest me baba o te soro lobe na a te a titi do ni a ti e ba jo soro papo nibe yen na ibe yi to pari si niyan ṣugbọn n to interest me ni pe lose to tele enikan kan pe mi ni hello pastor, o fe ki wa ba un gbadura si nkan kan nile un.
mo ni mi o le wa tori mi o ni moto eran moto kankan wa gbe mi won ni oke okay. Bread on driver e o wa gbe mi mo lo sibe mo gbadura si nkan to fe ki n gbadura si mo fe ma lo wa so ki lo se moto yin te fi n lati bere moto temi mo taya e ni o da ti ma ti ra taya apada soju ona ah o ni nkan kekere niyan o de wole lo owo to fun mi taya merin ni mura taya tuntun merin ni mura si moto mi mi o ti ra taya tuntun ri before that time awon tokunbo awon taya eh o e ma te pe nfiale completely used tori pe won jura lo ebe owo ba se wa lowo sile yan se le mo fiale use ele to ti tan ti taye e ti tan ni ma nra igba ti mo ko taya tuntun si moto yen eru ba mi ase moto mi si dara ngba yen taya da lara moto but ibi to si jade ka ni mo ti binu si baba ti mo ti si wa ho o se se kire yen ma jade much later leyin ti mo ti kuro labe baba yen le mi ati omo won kan jo wa pade la wa jo nsoro to na je pastor ta jo wa nbe ngba yen ṣùgbọ́n òun ń ṣiṣẹ́ bí personal assistant fún wọn náà pé personal assistant máa ń súnmọ́ àwọn bàbá ju bó ti jẹ́ pàwà senior ẹ̀ òun ló ń súnmọ́ wọn jù àwa jọ ń sọ̀rọ̀ ló wá ń sọ òun wá rántí ìṣẹ̀lẹ̀ yẹn ó wá rán mi létí pé ṣé mo rántí ìjọ sí tí nǹkan bá ṣẹlẹ̀ àmọ́ ní báwo máa ṣe gbàgbé ó ní ṣé mo mọ̀ pé níjọ́ yẹn ó ní ìrìn àjò yẹn ọ̀tọ̀ ni tí bàbá ń retí pé ó máa ṣẹlẹ̀ ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀ ni ìpàdé tó lọ ṣe níbi tó ti ṣe ó bọ́ sí gbèsè fún bàbá torí hòtẹ́ẹ̀lì ńlá ni wọ́n lò àwọn hòtẹ́ẹ̀lì yẹn ńlá ti gba pásípọ̀tì bàbá sílẹ̀ nígbà tí wọn ò rówó tán máa fi sanwó ìpàdé yẹn bọ̀ bàbá ò lè sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fẹ́mi ohun tó kàn lè sọ náà ni pé ẹ rọra pẹ̀lú táyà yẹn o mo wá ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ta máa ń bínú sí ta máa dalẹ̀rú ta jàlé lórí ohun tí ò ṣe tó yẹ pé tó yẹ bá yí ẹ o lè jàlé lórí ṣùgbọ́n torí pé wọn ò ṣàlàyé ẹ̀ fún ẹ irú ti jẹ́ ná kí lórúkọ ọmọ elisha gehazi àtọ̀gá rẹ̀ ìgbà tọ́gá ò gba kinní yẹn òun bínú lọ gbà ká sọ pé ó farabalẹ̀ gbọ́ ìdí tọ́gá ò fi gbà ni kò ní gba ẹ̀tẹ̀ nídìí ẹ̀ orí nígbà tó bá mọ̀ pọ́ lọ́rùn ló sọ pé ẹ má gbà á kò ní yà síbẹ̀ kò torí pé kò gbọ́ ó kàn ń dá bínú ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń bínú sí ní tí ò tó nǹkan ni so ọlọ́run máa ń lo àwọn aṣáájú láti pèsè wa na ẹ wá wò mí nísìn báyìí aṣáájú wo mo fẹ́ bínú sí tí ò bá ra táyà fún mi nísìn àbí ṣèbí rin àjò ọlọ́run náà lèmi náà rìn kiri nísìn àwọn ọmọ mi tẹ̀lé mi lọ ìrìn àjò kan nígbà kan aṣetáyà ṣeṣeṣe ẹ̀mí fẹ́ bọ́ nínú ìrìn àjò yẹn jọ yẹn a lọ sí àdámáwá mi ò lówó ta máa fi ra táyà tó ṣe là ń tún ṣe lọ aṣáà ń tún ṣe lọ ta ni mo fẹ́ bá jà ń jọ yẹn gbogbo nǹkan wọ̀nyẹn ọlọ́run fi ń pèsè wa sílẹ̀ fọjọ́ ọ̀la má jàjà tí ò nídìí so nígbà tá bá fi jésù ṣe olùfọkànsìn àmì ẹni tá à ń fojú sùn kò ní jẹ́ kí àṣìṣe tàbí ìṣe àwọn bàbá kó máa ni wá lára a lè mọ̀ pé ọwọ́ ọlọ́run ni ó ń torí ọ bàbá tó ń darí bàbá àwọn tá à ń bá rìn láti darí wa síbi tán bá darí wa sí ọlọ́run á ràn wá lọ́wọ́ ìkẹrin àwọn aṣáájú tá à ń bá rìn lè má rí tá à ń ṣe ṣùgbọ́n ọlọ́run rí o ọlọ́run á sì san wá lẹ́sàn kì í ṣe gbogbo nǹkan tá à ń ṣe lábẹ́ aṣáájú ni aṣáájú lè rí ìṣe gbogbo nǹkan lèèyàn lè rí o ṣùgbọ́n ọlọ́run tá à ń ṣiṣẹ́ fún kò sí nǹkan tá a ṣe tọlọ́run ò rí praise the lord mo ní kò sí nǹkan tá a ṣe tí ọlọ́run ò rí lóòrùn là ń ṣiṣẹ́ yẹn fún ọlọ́run mọ ohun tó ń ṣe níkọ̀rọ̀
igba to n kunle to n gbadura olorun mo igba to n sise ti eyan o mo olorun mo so mo fe ko ma ranti pe olorun ri o olorun a de san eleson mo ni iriri kan mo wa labe baba kan gba yen mo won ran mi lo si Port Harcourt lati lo se ise kekere kan to gba mi ni ose kan so ninu irin ajo yen nibi ti mo tin sise yen bi mo se pade baba bishop kan ni yen o de ki mi o ni won so fohun pe lati bi bayi ni mo ti wa mo ni be ni ah o ni praise God inu n dun gan lo ba bere si ni salaye fun mi o ni owo kan wa to n pledge Olorun po n fe fun ministry ti mo n ba sise yen o lo ti pe to n ti kowo yen jo won o kan ti ni ona lati le fun won ni ki n saye isin ti eyan le sanwo si bank lati bikibi a pe n sin ba ti n ba fe te ba fe fun yan lowo o ti e se ko lo wa te ba e kan le sanwo si bank lati badan bi abi lati anywhere ati bank ba wa e mo ti mo n so na e sugbon nigba yen ko ti siru nkan be yen to ba fe fun yan ada ko ko check kan lo san ma duro to fi ma clear ati be be lo so baba yen o ni nu ndun po n ri mi owo yen won a lo gba won a ko fun mi mo wa ni sa mi o ni receipt book tori won o ronu oro owo ninu irin ajo ye o awon oga ton ran mi wa won o ronu pe ma ni lati fun yan receipt so mi o gbe receipt book dani so te ba fun mi lowo mi o ni le fun yin ni receipt o iwe owo nikan ni ma ko fun yin igba tin ba dele tin ba sanwo fun won ton a wa mo ba se ma get receipt yin across yin baba yen ni no mi o fe receipt kankan o ifa mi o fe keni kankan mo ohun ti mo fe ko ba mi se ni pe to ba ti dele to ba tin gba offering sa ba mi ju sinu offering basket won o gbodo mo mi o fe keni kankan mo bi ti owo ti wa ma lo so fun baba pe mo fowo ran e o ah okay to ba gbowo on le mi lowo owo yen to salary mi odun meji ah owo to po to ba hotel ibi ti mo sun si mi o le sun moju se ni mo ntun kasa mo sa ntun kasa mo sa ntun kasa owo re oluwa ibi ise yen de ni won o ki sanwo osu wa dede lasiko yen won o ti sanwo osu keta o ti tosu meta ti mi o ti gba salary owo de re kini yoruba si man so wa ni kini kan re lenu ala ni odun kola abi bo le si man so agbon rire ni enu ala odun de yi mo wa bere si wo awon nkan ti mo le fowo yen se tori pe owo ti mi o ni da ti gba receipt bi mi o ba san na ko se to ma mo pe mi o san abe ro be ko se to ma mo pe mi o san ohun gan o fe mo pe mo san abi mi o san ti eni po ohun ti sojuse e o ti gbele mi lowo mo lati gbadura dada ni jo ye pe kini ma se sowe o ṣugbọn mo dupe pe mo win ija yen tori pe ka ni mi o jaja kadi yen pari ni mi o ni le rojo yen loni mi o ni wa ni po ati ma ba yin soro tori pe mi o ni qualify lati sise t'Olorun gbe fun mi mo gbowo yen dele mo san baba gan o mo bowo se je mo kan san na ni mo se ni kin san oro yen de yanju sibe ohun to je ki ma so ni pe awon ise kan wa ti awon eyan o ni ri e le lori sugbon olorun mo e olorun mo to n se nu aye e leta ngba to dojo waju ta won kankan bere si ni sele olorun ran mi leti isele yen aso olorun mo si awon nkan won yen olorun ma mo mo pe wa koja ninu e lati test e boyo qualify tori pe se mo pe ara awon ailoye ta ni nipa olorun ni pe a ro pe olorun mo gbogbo nkan awon kankan wa to olorun o mo e can clarify o to di pe mo so so ku so awon kankan wa to olorun o mo kini mo mean
nijo ti Abraham lo fi omo eru bo Olorun so pe now I know nisinsin yi ni mo mo pe o feran Olorun omi po Olorun o mo ko feran un tele abi ti bibeli so ko niyan ni now I know nisinsin yi ni mo mo so ko mo tele Olorun o mo nto ma se afi gba to ba se gbogbo wa Olorun fun lori ofe yen gege bi eniyan Olorun fun wa lori ofe lati pinu nkan ta ma se so to Olorun ba fun wa ni opportunity Olorun awa ma wo e ki lo ma fi opportunity yi se ohun to ba wa se lo ma pinu nto Olorun ma se pelu e ori pe oko ta so mo pe on lo pe so mo ni bo ba se se so Olorun lo ma pinu bo Olorun se ma se si e to ba se lo to pelu Olorun Olorun na se lo to pelu e sugbon to ba se dede pelu Olorun Olorun a ti ese gbe ohun ti David so fun omo e Solomon niyan Paulo se sogan oni ede oyinbo ni mo ranti dada oni to ba bo Olorun rin oni a ba erin oni sugbon to ba pati onu na aju enu aju enu patapata tori pe Olorun o ko na Olorun ni kankan bo bo Olorun rin ko tobi si bo ba rin ko kere si there's nothing you do that would diminish God awa ni a ma kere si ta ba ti rin bo se toka rin so ohun ti mo tiraka lati so ni pe ngba to ba wa labe asaju awon ipenija kan wa to ma dide mo pe ni ipenija tori pe o ma pe aye e ni ija nigba tan ba gbe wa fun e awon owo ti o to nkan o yo ma ji abo oni ji mo preach ni church kan ni Bodija some years back awon eyan wa to si waju fun breakthrough ode laye gba yen ma nraye lati ma gbowole gbogbo eyan ni kokan mo se gbowole won ni kokan olorun nsoro mo se gbowole omokunrin kan bayi olorun ni gbowo eku o nbe o le ni ah ya sari gbowo mi wa mo nti ma se ma gbe microphone kuro lenu mo wa so fun mo ni o le eru ba o na se wa ri mi ninu office pastor tin ba se tan brede mo se mu coke lowo lode pe oni Olorun ni o le ni e so Olorun puro mo eni oni rara sa o da o sare kunle lo ba bere si ni jewo oni ministry to ohun tin sise tele o na fi se on bi cashier awon eyan ma nwa sanwo ma ma san da mewa laarin ose on lo ma ma gba a ma toju e a ma ba won fun on receipt ati bebe lo oni tori pe won o kin sanwo osu ndede o lo ma no ni gbogbo owo to nwole fun ministry a ma ko sapo loju are o smart ṣùgbọ́n ó dayé ara ẹ̀rú ó dọ̀nà ara ẹ̀rú ayé ẹ̀ dojúrú wá wá fún breakthrough Olorun ni kò sí breakthrough fún wọn ní solution ọ̀rọ̀ ẹ̀ ni pé kó lọ ṣí oye owó tó jí kó lọ dá padà tó bá ti dá padà tán kó wá padà wá fún àdúrà yẹn màá wá gbàdúrà fún mo dẹ̀ sọ fún thank God owó yẹn ò pọ̀ jù ó ṣe é ṣí thank God ó rẹ́ni ya o de lo san laarin ose kan o ti san pada gba to de san o lo ri pastor yen o jiwo o jewo fun won de pray fun leyin yen lo wa wa ba mi o de gbadura fun excuse lo se yen that same week aye de yi pada bank kan wa to ti apply si tipe po n fe sise won o ti acknowledge letter e won o ko letter si pa won ri letter e nigba to ko letter po n fe bere se nbe ṣùgbọ́n lẹ́yìn tí a gbàdúrà fún tán dispatch rider kàn dédé dé láti báǹkì ni pé kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ńjọ Monday ó lóun ò ṣe interview òun ò ṣe kò wọn ò tí ẹ̀ pé fún interview òun ò bá discuss anything wọ́n kàn lọ wọ́n need èèyàn urgently wọ́n dẹ̀ lọ wá inú file wọ́n dẹ̀ rí lẹ́tà tiẹ̀ wọ́n ṣe pè síṣẹ́ nìyẹn bó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ báǹkì nìyẹn ayé ẹ̀ dẹ̀ yí padà sí rere torí pé ó ti ṣe àtúnṣe lórí ọ̀nà ẹ̀ nàbọ̀ kí ló dènà ẹ̀ kí ló dọ̀nà rú fún o lè tó jà owó tó wọlé sí lọ́wọ́ ó rò pé òun lòún ní ó rò pé òun lè ṣe nǹkan tó wù ú bàbá lè má rí ẹ èèyàn lè má mọ̀ ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ẹ́ Ọlọ́run mọ ohun tóun ṣe Ọlọ́run gan ló mi ò lè sọ pé Ọlọ́run ló set ẹ up ni ṣùgbọ́n Ọlọ́run ló máa ń set wa up Ọlọ́run ló máa ń jẹ́ kán gbé owó yẹn wá fún wa kó lè wo ohun tó máa ṣe
ohun to nfa ti opolopo iranse olorun ifi ga niyan o gba ton ba gbowo boya n fe se crusade ton ba ni oke e gba ye akoko o lo toju e gbowo sa ku are o okay olorun to lowo iwo ro pe eyan lo ntan olorun lo ntan a fe se crusade ni ilu kan baba kan a ba soro eh sa le ri aga church yin lo a o ni rara o pe awon awon ti e laga eh kini kan equipment nkan o ni rara but awon le ri bi ti rent okay e ba wa wa elo la ma fi rent e o so ye a de ko wo fun aga church e o ko gugu e wa eh microphone gugu ngo I gugu e la sanwo fun eru church e ni loju ti e o ti se nkan nla o ti make owo repete o e jo elo lowo yen ki lo fe fi se gbogbo owo to gba yen at least e ni idea oye ta le rent gbogbo nkan won yen ki lowo yen da ninu orun aye e loju ti e o ro po ohun ohun gbeto ohun lowo won sugbon ni waju olorun o ti dena ire to nbo wa saye e awon nkan ti o to nkan lo le di nkan nla mo wa lowo loruko jesu ti e o ni baje o je ki n lo si karun tori akoko wa nigba ta ba la o asise awon elomiran lati di ise ise wa ise isin wa lowo o tumo si pe eniyan la nfokan si ninu ise ta nse folorun nigba ta ri nkan kan teni kan se tabi ti o se to ba n di ise ti e lowo a je pe eyan lo nfokan si eyan lo nwo ninu ise to nse mi o fe rojo pupo nbe tori mo mo po ye wa dada tori pe eniyan ko la nsise fun ti o ba de ti se eyan la nsise fun ma je ki asise eyan kan ko di ise ti e lowo tori pe oluwa la nsise wa fun eni kan ba sasise ohun ato olorun na jo lejo iyan o gbodo di ise temi lowo o gbodo di ise rere temi lowo tori pe olorun ni mo n sise mi fun ati ikefa ati ikefa ni pe ere wa n duro de wa lorun ere ayeraye de ni ere wa o n duro de wa ni orun ere ayeraye si ni ni odun to lo mo ni iriri kan nigba ti oluwa mu mi lo si orun mo debe won fi awon le to dara han mi ara nkan to oluwa ba mi so ni wa lo wole e o de mu mi lo o de land ni waju ile yen won ni le mi ni so emi na ni le lorun mo de mo pe I se mi nikan mo ni le lorun tori bi ti le mi wa ton so yen to ba ri awon le bi le se to lo re fine fine houses in fact emi ngba ti mo ri inu mi odo omo di tinu mi o fi do tori pe won ti plaster e won o ti ko naarin ile to fine se mo ba ti gbogbo nkan ba fine titi e o ba fine wa mo pe o je pe plaster nikan ni ti e wa mo pe ko fine so temi yen o ti fine so nibe na inu mi mo kan ro ninu mi o ti soro sita o mi o so ninu revelation yen mi o ti e soro mi o le soro ṣùgbọ́n mo ń ro nǹkan tí mo bá ti ro nǹkan olúwa dẹ̀ dá nǹkan tí mo ń ro lọ́kọ̀ so mo ṣe ń ro inú mi pé ilé mi wá lélẹ̀ tí ò wá fine olúwa ni kò tí ì lè fine torí o ò tí ì parí iṣẹ́ n ò tí ì parí ẹ̀ ìgbà tó bá fi máa dé a ti parí ẹ̀ o ní àwọn iṣẹ́ tó kù tó máa ṣe ló máa parí ilé yẹn èmi náà dẹ̀ bẹ́ẹ̀ ṣe mi rí yẹn lèmi náà mi rí pé lóòótọ́ náà ni bó ṣe yẹ kó rí nìyẹn gbogbo wa la ní ilé ológo tí wọ́n ṣe sílẹ̀ dè wa lórúkọ jésù ò dẹ̀ ní pàdánù ẹ̀ torí pé n tó burú jùlọ bàbá ńgbà tí bàbá àgọ́ ayé ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ pé lé àwọn àti ti bọ̀dá yẹn jọ máa wà lẹ́gbẹ̀ẹ́ ara lẹ́ ọ̀run ó mọ topography ọ̀run ló ṣe sọ bẹ́ẹ̀ a mọ bí ilé ṣe máa bó ṣe máa súnmọ́ra sí ṣùgbọ́n tó ṣe pàtàkì ni pé gbogbo wa máa nílé ní ọ̀run ohun tí mò ń sọ fún ẹ ni pé sórí ilé tó lógo tọ́lọ́run ń ṣe fún ẹ yẹn
ko si nkan kan laye yi ta le fiwe tori mi ri o iti mo ri yen ah seri igba ti ma ji saye gan ko wu mi lati ji mo se ni mo wish pe ah oluwa e ba je nkuku ma gbe nbe yen tori nti mo so pe ko ti ready yen na won ti plaster e won kan ti kun ni o ile ti mo ngbe gan mi ro ko da to yen o ehe so to ba ri be o ni fe pada wa saye yi ile ologo ni t'olorun se sile fa wa yan fe eh but n to buru ju lo ni pe ke yan gba laye yi ko sise f'olorun ko ma wa jere yen ko ma de be opolopo ni o de ni de be olobo ni o ni de be baba mi ninu oluwa kan aba yen kan ta o kan yagre kuro lojo na won lo America o pada de igba to pada de bayi o se bere ni sagbere ni yen Olorun ni ko ma se ise fa won opo ma toju awon opo so de bere si toju opo looto mo ro pe boya eto e ni oto ni boyo na ni lo de fe se ni o ti de ko bere si ba won awon opo yen sun kiri it was really bad leyin opolopo ija ejo ati bebe lo ojo kan mo kan lo ni loju ona on wa moto lo loru le mi mo jo si mi lo press ni fun mi ni body lati gbadura fun won ni se mo pe baba e ma ku laipe to ba de ku orun apade lo nlo mi ah oluwa e ma je ko lo orun apade press ni so ton e gbogbo to nse won so gbogbo e fun mi mo so kon mo gbadura after much of praying ba to de pele kan emi olorun ni wa love by nisin oripo ti sise adura ma je ko gboran si elenu boya a le bo lowo ina ayeraye won ni sugbon ise e ti jona o won ni ise e ti jona o ko si nkan ta le se si yen sugbon ko ti e le wole si le ologo thank god mo de lo ri won olorun de fun mi loro so won de gboran si mi lenu o de satunse ko ti le ju ose kan leyin to satunse tan o se ku ni e ege bo olorun se so po ma ku na lo ku de lo awon kan ma sise be yen to je pe ise won a jona won o le gba ere mo tori won ti danu funra won awon kan de wa to je pe awon o ti e ni wole rara iranse olorun ni won sise f'olorun sugbon nitori aiki sara won o ni wole rara iru ti baba kan wa ti ma nso tan e ti mo ka tan e na ni eni yen na lo sorun bi iru iriri ti mo ni yen onigba to ndorun o na wa mu nlo si orun apade nigba to mu ndorun apade o na fun laye lati wole sibe olohun wa wo awon eyan orisirisi olohun wa wo baba kan oni ri ejo ti ranse olorun loju ninu emi e olohun kan mo pe ranse olorun lo leni de ma je o onigba to ya olangeli wa so fun pe lo ba soro to ba fe ba soro olohun wa lo ba baba yen olohun so pe eskisa ranse olorun niyin o lo so pe beeni pe 38 years lo fi sise olorun laye ah ah olohun wa bi pe ki la se wa de bi ah o lo ni general overseer lohun pe ohun de sise yen titi o ni sugbon ikan nu awon pastor ohun lo seun ohun o de dariji olojo dede o se bara won ni bi ni yen so ki se alagbere ki se ipo lo darapo megbe ogbo ni sugbon won se ko dariji te ba de lo ka bibeli na Jesu so o soro nipa ese ami an dariji ni yi o so o lagbara lati so pe o ni dariji yan ori pe wo fun re na elese ni e orun dariji e ni to ba lo ni dariji yan then won okunrin yen won ni o gbe omo odo o fo omo odo e je lowo
ọmọdọ o sanwo o ni ki won ta atun ati yawo e ọmọdọ yen de bere si ni bebe o ni lo n dari ji ko ma lo ko ma wule sanwo yen mo won nigba to de kuro lodo ti e o do re waju ta o re nikan to je o nlowo to je ọmọdọ bi ti e na won lo gba lorun mu eran ti tan yen o de fagidi fe gba owo yen baba yen gbo o de da ese pada fun o ni kan lo ta o ngan fun re. So the same thing yen na lo ma sele si wa ngba ta ba dariji awon to se wa but ta lo mo nkan ti eniyan se ninu ijo olohun nisin orisirisi nkan lo nsele ati nra won assistant to ma fe to ngba yawo pastor senior pastor eh ati nra won ton rape omo pastor kino kin se nisin ninu ijo olohun ta lo mo ton se fun ti o dariji yen ohun temi kan fe so fun eni pe ko si nkan ti won le se laye yi to dara to ogo to wa ni orun ki se tori ti won lo se ma dariji won o tori ogo ore ola tori ibi to olorun mu e lo lo se gbodo moju kuro ko le tesiwaju loruko jesu o ni padanu ayo e o iwe ifihan ori keji le ni ogun ese ikokan la je kin sare ka 22 revelations 22 láti ẹsẹ̀ ìkọkànlá ìwé ìfihàn 22 láti ẹsẹ̀ ìkọkànlá ó ní ẹni tó bá ń ṣe ohun èérí bíbélì tí mò ń kà mo mọ̀ pé translation tó wà interesting ni ó ní ẹni tó bá ń ṣe ohun èérí kó máa ṣe ohun èérí rẹ̀ bọ̀ ẹni tó bá ń hùwà rere kó máa hùwà rere rẹ̀ bọ̀ ẹni tó ya ara rẹ̀ sọ́tọ̀ fún ọlọ́run kí ó máa ya ara rẹ̀ sọ́tọ̀ fún ọlọ́run bọ̀ mò ń bọ̀ ní kíá ṣe mo like translation isa kò dùn bí ẹ ṣe sà kó máa ṣe aláìsò tọ́ nìṣó ẹni tí ń ṣe ẹlẹ́gbin kó máa ṣe ẹlẹ́gbin nìṣó àti ẹni tí ń ṣe olódodo kó máa ṣe olódodo nìṣó àti ẹni tí ń ṣe mímọ́ kó máa ṣe mímọ́ nìṣó kíyèsí èmi ń bọ̀ kankan. Gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí ó ti dá ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn ìpilẹ̀ṣẹ̀ àti òpin ẹni tó bá ẹni téèyàn bá fẹ́ ṣe náà ni ọlọ́run ò kí ń fagídí múyàn ó lẹ́ni tó bá ń ṣẹlẹ́gbin kó máa ṣẹlẹ́gbin ìṣó ẹni tó bá ń ṣe mímọ́ kó máa ṣe mímọ́ ìṣó láti fi hàn pé bí ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ènìyàn júdásì olè ni o n lọ akápò jésù jésù dẹ mọ o dẹ ń wòran kò yọ so ẹni tó bá ń jalè ó máa jà ń ṣó ó ní mò ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ṣe rí mo sọ fún wa lẹ́ẹ̀kan mo ní mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ òwe ọlọ́run dẹ̀ fi rọ̀ mí lọ́rùn mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ magazine ọlọ́run dẹ̀ ti rọ̀ mí lọ́rùn mo máa ń gbé àwọn bàbá rìnrìn àjò lónìí mo rìn bí mo ṣe rìnrìn àjò ọlọ́run nìkan ló yé màá rìnrìn àjò lọ́sàn-án àárín lóru àwọn pásítọ̀ mi tàjọ máa ń rìnrìn àjò mo crusade wọ́n mọ̀ ìgbà míì a máa parí crusade níbì kan aago mẹ́jọ alẹ́ mẹ́sàn-án alẹ́ à ń lọ lé nìyẹn a dẹ̀ gbéra wọ́n ṣe náà ń kidnap tó àwa máa ń délé ní tiwa ni a kì ń kú sọ́nà torí pé ọlọ́run ti àmínta ti ṣe sẹ́yìn ọlọ́run ti fi fún wa ní àánú tàdé ń jẹ̀gbádùn ẹ̀dín sí gbogbo àwọn ìlú òyìnbó táwọn bàbá gan ò dé rí máa ń débẹ̀ torí pé ọjọ́ kan mo wọ bàálù láti ibì kan mo tún fẹ́ wọ̀ mí mo gba dubai jáde sí milan láti milan jáde sí amẹ́ríkà mo ṣe wá fẹ́ wọ bàálù ní milan bàálù tó wá fẹ́ gbé wa ó wá dúró tóbi á tóbi chọ́ọ̀chì wa yìí bíi mẹ́ta bàálù yẹn ó sò tóbi gan-an gbogbo wa wá ń tò wọnú ẹ̀ bá ṣe wá ń tò lọ mo wá ń wò mo wá ń sọ̀rọ̀ sọlọ́run mo ní ọlọ́run oríṣiríṣi àánú lẹ fún mi mo ṣàárín ìrìn àjò ká mi ò bèrè fíṣà kan má fún mi
a ko ma fun mi ojo kan mo gba visa meji papo laarin ose kan na gba visa Canada visa America laarin ose kan na awon eyan ton de lowo lowo won fe gba visa won wa pa pa won o ni ri gba emi ma kan lo ijo tin ma lo gba visa gan o le mo ma kan wo shirt ati trouser bayi mo lo na niyan a de de be ma de soro ma bi mi lere question ba ti down imi ti ma si fe ma fun won ni evidence ma ni ki ma wori ojo ti ma kokko gba visa America bi gba pe yan sere ni kon lo sibe America lo buru julo won fun yan ni visa bi gba ojo ti mo lo gba visa nbe gbogbo eyan iropo gan gbogbo eyan na so pe sorry cannot give you sorry we cannot professor sorry bishop sorry kini kan sorry gbogbo te ba de wo bo se mura awon eyan yen won fe gba visa ah ba ti ro pe won o le sa ifele sa sorry gbogbo won gba to ya tori won ma n gbe last speaker senu ba won soro ni so awa to ku ta joko sita bayi gbogbo wa na la ma ma gbo tan ba fun e tan ba fun e so ni jo yen gbogbo eyan ni won o fun o de tin sumo temi bo mo wa so folorun ni excuse se kini a se se loni bayi gbogbo eyan ni won o fun visa oni ki lo kan mi kan gbogbo eyan mo dake tori won sumo a ma sun ni won ba ti pe boda yen iwa tun sumo be ba tun so o tin kan mi bo won a notice omobirin kan nu awon merin to n wa interview awon eyan ti e lo leju ohun ti e awon to ku ton ba ma so pe won o fun eyan won a tun so dada won a tun soro dada pe sorry we cannot give you this time around ele a kan so pe no I can't give you to ba fe soro please get out omo obirin ni ko juje nje le bayi mo se mo ni oluwa e ma je ki yen pe mi o at least to ba te ma refuse ko je pelu igba to ma kan mi o gangan lo pe mi mo ni o sele loni bo igba ti ma de dodo e the same girl to samo gbogbo eyan lataro mo se debe kiki lo ki mi ah ni okay iye tun ko o de bere question se mo ti rin ajori iye dun mo so gbo I was in Togo I was olowo fe Togo ilu oyinbo lo nso mo tun so iwon ba die ti mo ti lo o ni kini mo fe lo se mo so awon ton pe mi se won mo ni be ni olowo kin phone letter won mo phone letter o ni kin phone ni seju kan o de wole lo o de verify to fe verify o pada de se mo lowo ti ma fi rin ajo yi bayi that's the big issue because gbogbo owo to wa ni gbogbo account ministry wa papo oju 30,000 lo mi o de le jale nta ni na ni ma fi han so mo se ngo pe oluwa eyin le ma yanju be yen o so oni se mo lowo ti ma mo ni I think so mo ani ke mu document ki nko fun only I wouldn't need to see that. Pick your visa on Monday. Just like that? Mo fe so pe ah, are you serious? Ngba ti mo wa kuro nbe Olorun ni ati olo ti sise visa yen seyin tipe iwo lo mo. Ibi ti mo moro lo ni pe ere wa wa Olorun o. Sugbon laye yi na awon irorun kan si tun wa t'olorun ma nfun wa to je pe ta ba rin bo se ye ka rin olorun a fi ro wa lorun awon inira kan wa ninu aye yi t'olorun le lejina si wa ta ba se bo se ye ka se ohun ti mo nso fun wa ti mo fe fi pari oro mi ni pe ise to nse loni gbogbo ise to nse loni imura sile ogo ola ni every work you are doing today is preparing you for your glory tomorrow. Gbogbo e. So any opportunity to ba ni lati se ohunkohun, do it unto the Lord. Pelu ireti pe n to n se yi orun a san eleson e. Emi ti ri orisirisi iranwo o. Ah, iranwo mo ti ri oniruru iranwo to je pe erugan a ba mi pe a kilode why ti
ere yen ti nkan yen fi sele be olorun a de mo ti wa stranded ni luko be yen enikan mo pari iwasu nbi kan mo nlo sibomi emi lo ye ki o ye ki nlo se wedding ki nlo join wedding kan papo ni Canada ni mi Canada ni kini e ti sele mo se ton ni bi message ti mo preach won gbe mi lo si airport igba ta ma debe won ni mo ti pe die mi o ti pe ju o ṣùgbọ́n tori pe mo lẹ́rù ká ní mi ò lẹ́rù ni àwọn ìbá sì check me sínú plane yẹn pé ṣùgbọ́n tori pe mo lẹ́rù ibi tó ń kẹ́rù sí wọ́n ti tì í so mi ò lè bá bàálù yẹn lọ mọ́ kí làwọn máa ṣe báyìí wọ́n láwọn máa fi mi sí the next flight ìgbà wo ni the next flight wọ́n ló di ìrọ̀lẹ́ àárọ̀ aago méje nìyí ìrọ̀lẹ́ aago mẹ́fà nìyẹn ń lọ so wọ́n láwọn máa fi mi síbi tó comfortable tí máa fi sinmi dìgbà yẹn wedding ti mo n lo se ago mewa ni mi o le duro ti gba yen awon lawon sorry ko si nkan tawon le se ju yen lo flight won the next one o duro le eni to gbe mi wa o ni reverend ki la ma se bayi ah mo ni mi o ti e wa mo bayi do ba lo check manifest the airport yen o wa ri pe flight mi wa to lo si Toronto that same moment airline mi ni sa won ni flight mi wa o ṣugbọn ma need lati ra ticket on the spot ni ha emi o lowo o lo wo yo wo yen $1,250 nibo ni mo ti fe ri owo yen emi si nso nibo ni mo ti fe ri owo yen o ti ra ticket o ti mu wa fun mi ah ah mo ni ko ye mi o awon ni e ma lo e ti ma lo nti yin jare o ni e ma je ka isu ogbodo dise olorun lowo eni yi ojo yen le mi e koko mora inu irin ajo yen lati pade a mora ri tele o se sanwo ticket mi niyan $1,280 just like that ah o ko lanu le ni eh ki ma lo be oni ki ma lo ki ma lo be oni ah okay o e se sa o mo ṣe lọ ṣiṣẹ́ tí mo ní ṣe nìyẹn àwọn ìrànwọ́ tí o nírètí ọlọ́run akọ gbé dìde torí pé kíni ìwọ náà ti rìn lọ́nà tó tọ́ pẹ̀lú ọlọ́run ìrìn pẹ̀lú ọlọ́run tí mo ń sọ yẹn kò rọrùn o sometimes it can be challenging ṣùgbọ́n tá a bá ti mọ̀ pọ̀ ọlọ́run là ń ṣiṣẹ́ fún ẹ̀ jẹ́ kí n rọra sọ ìtàn kékeré kan kí n fi yẹn parí ẹ̀ kí n tó ká tó lọ gbàdúrà mo ní ìpèníjà kan níjọ́ kan bàbá kan pè mí láti Àkúrẹ́ láti Adó Èkìtì kí n wá wá sùn ní ṣọ́ọ̀chì wọn mo dẹ̀ accept pé máa lọ ó ti pẹ́ mo dẹ̀ gbéra mo dẹ̀ lọ Adó Èkìtì fún pàdé yẹn ìgbà tí máa débẹ̀ ibi tó yẹ ká ti pàdé mi ò bá ń bẹ̀ kò dẹ̀ kí n ṣàyèsìn tí fóònù wà kò sí fóònù gbà yẹn so mo débẹ̀ ilé iṣẹ́ níbẹ̀ lágbájá ń kọ́ wọn ló ti close ró ń ṣiṣẹ́ ń bẹ̀ náà ni kò sọ pé òun padà bọ̀ wá wọn ni kò sọ bẹ́ẹ̀ o but ìpàdé yẹn ọjọ́ mẹ́ta ni so ọjọ́ àkọ́kọ́ ti lọ mo fẹ́ lọ stay sí hotel torí owó díẹ̀ wà lọ́wọ́ mi tó lè sanwó hotel bí mo ṣe fẹ́ kúrò nínú ilé iṣẹ́ yẹn ọlọ́run ní níbo ló ń lọ wọ́n ní mo fẹ́ lọ gba yàrá ní hòtẹ́ẹ̀lì ni tí màá sùn sí wọ́n ní rárá o ìyẹn ò sínú ètò ní òkè olúwa so kí wá ní ètò omi lálẹ́ ìbáyì wọ́n ní ètò ni pé màá dúró síbì nílé iṣẹ́ yìí pẹ̀lú ọdẹ tó wà ńbẹ wọ́n ní ọdẹ màá dúró tì í ṣé mo fẹ́ dọdẹ ni wọ́n níbẹ̀ ni màá jókòó sí pé mo ní kò síbi téèyàn lè sùn sí bí ọlọ́run ní bèrè lọ́wọ́ ẹ̀ á sọ bí tó lè sùn sí fún ẹ tó máa pe ọdẹ yẹn pé jọ o ọlọ́run sọ pé mo lè sùn sọ́dọ̀ ẹ mọ́jú àwọn oní kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ mo ní bo ni màá wá sùn sí wá fi tébù kan hàn mí tébù yẹn tó tébù wọ̀nyí méjèèjì papọ̀ ó ní mo lè sùn sórí ẹ mi ò tiẹ̀ mọ bí màá ṣe dáhùn toro nkọ kò bẹ mí kí n wá èmi mo ní lórí ibi oní ẹ ok so mo filẹ
mo tun wa pada be mi mimo pe I don't think I'm getting you right se e fe kin sun sibi won ni be ni mo ni owo wa lowo mi mo le san wo hotel ara mi emi olorun ni rara o e oto ni to wo yen wa fun iwo ko lo ni so mo sha joko sibe ko se sun e fa hotel je pin yo sun mo kan bo bata mo kan lie down there ba tun ya ma tun dide e oyan ori bed gan kin to sun gan ka to wa so ori igi ba ti jura die ma tun rojo die titi le fi mo ta se niyan ati le mo oluwa to ki ma lo le o won ni rara o kin duro ko de o okay mo duro de ba to de tori mi are bre papa wa I want to cancel program. A cancel. Oh, invite me lati badan. E de cancel program. Emi to invite. Oh, de li so fun mi pe o ti cancel. O lohun ti ohun send email. Laye igbawo. Email ngba yen ta ba ton ba send email te ba fe wo email. A man lo si Scarnet. You know that, you remember that time? Scanet la man lo ti check. So because of the difficulty of it, e kan lo su le mi man lo wo email. Se email lo fi invite me ni. You know ma bi mi o. To ba saye igba ti mi o ti ni Jesu ni ma fun ni 14. In fact ma fogo mo lori. Laye igba ti mi o ti ni Jesu o to ba se igba yen ni. Bawo lo se ma invite eyan ti wa wa so pe e ti cancel program. Anyhow, mo sha de ki mo fe ma lo olorun ni so o wa ma lo beyen mo ti bo si o ti nsin mi lo titi olorun ni rara ile e ni wa lo mo ni ile e ki mo fe lo se nbe won ni kin lo mo won so ti mo ile e tele ni lo mo ile e okay mo ani bo lo ngbe oni bye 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 mo je ka lo wo be o de mu mi lo ile e se ba si fe wole yen olorun so fun mi pe iyawo e pe lati ijeta won ti jeun gidi kankan nu le yen nkan to je kan council meeting yen ni pe ko sowo lowo won oni owo to fe fi sanwo te yen ba mi fun yawo e ah emi mi o fun rara because o fi ya je mi. But Olorun ni kin fun so mi o le sai gboran so won ni kin kan yo owo moto mi nbe mo yo mo ko e to ku fun yawo e ah daddy thank you sir egini ko awon omo won gan le law school mo sha but o n gbowo osu emi o gbowo osu so mi o le san mi o sanu e o anu e o se mi because iya to fi je mi po ṣugbọn nto Ọlọrun ni kin se niyan. I gave him the money and I left the place. Bo sojo na mo nlo emi ato Ọlọrun bigba tego pe yo ki rolo bigba pe ka ma jese ni joye tori nu mi o ti edun rara pe ah iru iyawo wa leleyi mo de nbo lati Ado Ekiti si Ibadan gbogbo irin ajo yen. I was just unhappy but mo se fe wo gboro Ibadan Ọlọrun ni eh lagbaja njo wo lori kan emu oro ri yan ke ilele a ninu bi mi e soro ti mo ri kan o la o fe kin lucky so mo de tun gboran na mo lo sibe gba ti ma dele baba yen to ri mi ah pastor e ko ojo meta in koko joko na kan joko o lo gbe wine wa fun mi won gbe turkey ah inu to bi mi koko inu to bi mi koko si ma na toki to din to gbe dada ah mo ni ki la nse won ni won fi nse mi lalejo na ni mo ah okay o ba je mo bere si ni mo koko mu cup wine kan won de won ba mi pe mi o mu e mu ton eyin le ni ah e kan lodun la ma mu wine le wa ta wa de fe mu gbogbo wa ma toni to nkaluku ma gba cup kokan so mi o expect pe nikan le fi odindi wine se mi lalejo
mo ja mu wine yen ton mo je ton ki mo ah ba ti mo wa fe ma lo bi o ko sadura kankan ti mo gba fun olohun kan ni kin wa bewo na ni mo de bewo mo de fe ma lo lo ba lo ko owo to fun mi te ba ro mi o ti ran ti mo so ya 60,000 or something lowo to ko le mi lowo olowo kilele olowo moto mi olowo moto mi won ni he lati bo sibo le mi mo mo yen o olowo moto mi ni e ah mo se jade nbe ti mo fi lowo yen olohun ni so gbo be yen owo moto e to gbe lo ado ekiti ni mo da pada fun eyen o onje to ye kon fun e lado ton fun e oni mo fun eyen o mo fe ko mo pe ki se niyan lo nsise fun emi lo nsise fun mo ni ko sun sori table tori pe mo fe ko sun sibe ni o ki se pe mi o le toju eju be lo so lato ni lo gbogbo irin ajo to ba ma rin laye ma wu niyan ma wo nton ma fun e se se yen bi gba pe mi ni mo ran eni se an lati gba yen mo ti rori sirisi riri mo ti preach nbi kan ton ti mo ton gba offering ti olorun rin gan ninu ipade yen pastor gba microphone praise God this man of God we must bless him gbogbo eyan den dawo sile ton te ba ri owo yen bo se po to igba ton gba gbogbo e ton baba yen ko fun mi 5000 owo moto and he kept the money olorun ni ko si nkan to ko yen be ma ba ti e lo you know mo de ti wa nibi to ti bless mi re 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 orisirisi important thing ni pe Olorun la n sise fun Yoruba ni eni tan banoja la n wo a ki n wari wo oja Olorun arun e lowo adura ti mo fe ko gba orin kan wa ta ma n ko ninu Methodist hymn book e mo boye mo o ki sori to dun sugbon orin to lagbara ni oni Oluwa lekun okun mi nigbati okun mi si wa nibe nwo je akin fun o nigbati aye mi san mi aye mi san mi nwo ma sise fun o Oluwa lekun okun mi nwo je akin fun o nigbati aye mi san mi o ma sise fun o Oluwa lekun okun mi nigbati okun mi si kun nwo je akin fun o awon ta ma so pe won eyan je akin is a reliable person akikanju ma je akikanju fun o nigbati aye mi si nsan mi taye mi si nro mi lorun mi o ni duro digba ti agbara mi ti ye kin to ma sise fun e Oluwa lekun okun mi mo je akin fun o nigbati aye mi san mi o ma sise fun o adura ti mo fe ko gba ni pe ayan mo mi o ni ko ni danu my destiny will not be wasted Gehazi he had a destiny o ni ayanmo lati wulo fo Olorun sugbon ayanmo yen danu mo lowo nitori asise ayanmo mi o ni danu Judasi o ni ayanmo lati sise fo Olorun won yan won fi sipo sugbon ayanmo yen danu mo lowo dide lori ese re wa gbadura loruko Jesu ayanmo mi o ni danu my destiny will not be wasted o ya ba mi so di adura my destiny will not be wasted mo mọ pe Olorun fe lo mi fun ise re o ti e ti n lo mi already sugbon ayanmo yi o ni danu ayanmo yi o ni danu ko ni danu I will not waste my destiny
won ni je ki elomiran ko gba aye re elomiran de gba aye e aye Judas Iscariot Oluwa ma ropo mi ma fe elomiran ropo mi baba ma fi elomiran ropo mi ma sise re bo se ye do not replace me lord do not replace me lord do not replace me lord don't let my destiny waste Jesu Oluwa wa Sori adura yen wa tun ba mi tun mu lekan si ninu irin ajo die ti mo tin rin ninu a nse ise pelu awon ranse Olorun mo ma n ba opolopo pade ti won so fun mi pe Olorun de pe awon o sugbon n to Olorun so o se ninu aye won baba kan ti en sunkun jo kan ni Olorun de pe mi o de pe mi na o de bu sekun ani kini yen o se bo Olorun se lo ma se bo won o ki ranti igba ta won danu fun ra won ohun ti mo fe ko gba ladura ni pe se mi o ni danu sori kini kan pelu Olorun ni pe Olorun le se leri fun e to ba se apa ti e nbe ko ni se ti e because gbogbo e so mo o so kora lo ni nijo ti won pe Judas ti won fi ni se se won pe laposu ni so wa saposu ohun ni so se ni so Olorun ni o je o se abo n lo danu fun ra e boya wo de ti e ti danu anu lo ma ma bere lowo Olorun Oluwa saanu fun mi mo mo pe mo ti danu sugbon je ki anu gba mi o ya ba mi so di adura lekan si mi o ni danu ran mi lowo Oluwa ma je n danu ma je n danu ma je n danu oba to laye to ni orun ah mi o ni danu o mi o ni danu ran mi lowo alagbara ninu awon orun Oluwa ran mi lowo Oluwa ran mi lowo Oluwa ran mi lowo Oluwa ran mi lowo ma je n danu ma je n danu Jesu Oluwa wa o si tun ke kan to ma gbadura yen si baba kan wa leko nbe yen ise iranse de nse dada church ni won gbele lowo o de nse dede sugbon ni jokan o kan wa ninu ipade kan ni leni kan so aso tele fun won de so fun won ni baba won lo ti bimo o sugbon o ti bi olu omo won lo omo kan si wa to si ma bi to ma gbe ogo eyo ohun lo lu omo e baba yen de gba sugbon yawo e ti we menopause yawo le ko le loyun mo ko se nkan osu mo igba to ya baba bere sin ba won omo birin sun kiri ninu choir tori pe kini o nwa olu omo lo wa ti ministry e fi danu ti ogo aye e fi danu etan won fi etan ba ti e je mo tun mo enikan pe na iranse Olorun ni te ba ri church e ni Akure church nla ni eh to ba ri nti won bi pillar la se yi to ba ri pillar ni church e church nla ni mo lo wa su nibe eru ba mi gba mo rero sugbon aso tele yen na ni won ni yawo e won la je ni o ton n to ba ye ti e je niyan ona yawo aje ni o na de gbeleri kankan aso tele ti o ba ye emu tele to gbo ti tele tolorun o so fun e tele elemi kan so o ko da ye eru ni bi o se fe yawo mo niyan to bere si ni se raura o kiri le ohun o ti e sagbere nti e o sugbo pa yawo ti atomo o sa kuro nle o di ko bere si ni sakiri o nse orisirisi kiri ibi to ti n saka lo ti ni stroke iyawo e ti won so pe aje ni ohun lo wa toju e o
Igba ti won so kini e fun ti mo ojo ti mo lo be ti yawo pe mi to so on to sele mo pe mo ba soro o de gboran si mi lenu njo yen sugbon leyin yen se lo tun tesi waju nu rubbish to se kiri ojo ti stroke de gbogbo church lo tuka nisin iyawo yen nu nurse e pada si aye church tun sese tun bere pada nsin nibi to wa ohun ti mo so fun eni pe owo ara wa la fi ma ndanu wa to gbadura lekan si pe loruko Jesu anise ogo aye mi yi mi oni danu ba mi so de adura emi oni danu asise te eyan fi ndare aye ara re nu te eyan fi nda ogo aye ara re nu te eyan fi nda irin po pelu olorun nu loruko Jesu mi oni se emi oni se o mi o ni se I will serve you with all my strength gbogbo agbara mi ni ma fi si olorun gbogbo agbara mi ni ma fi sise fun e Lomi fogore tire mo je o Oluwa lomi fogo oya o lomi fogore tire mo je o Oluwa lomi fogore oya o lomi fogore tire mo je Oluwa lomi fogore oya o lomi fogore tire mo je Oluwa lomi fogore oya o lomi fogore tire mo je Oluwa lomi fogore lomi fogore tire mo je Oluwa lomi fogore mo gbadura fun o loruko Jesu oni padanu aye re won so fun won so nipa Judas oni aye re je ki elomiran ko gba to tumo si pe ko si enikeni ti won o le ropo re won ni gba ton fe won ni kon won wa eni to ma gba ye won re eyan meji to qualify ase ipo re elomi le se dada ki lo nse fọlọrun te lomi o le se arugbo ojo ma je kan gba aye wa gbogbo ọkan to n sami adura yi ani loruko Jesu Oluwa mo je kan gba aye wa ayan mo wa ni lati je ohun elo ola lowo yin o na ni mo se n gbadura pe okan kan ninu wa ki yo je alopati elomiran wa lọlọrun lori o iro awa o feru e a ni di alopati ori ofe te eyan fi n bo lorun rin dopin loruko Jesu Oluwa egbe fe ni kankan wa ati ka ninu oro yin pe e n bo kankan ere yin si n be pelu yin gbogbo okan yi to gbo oro yi loni okan kan ninu wa ki yo padanu ere ko si n ta ri gba laye yi to le se apejuwe tabi to le farawe nti a gba lorun baba okokan ninu wa ki yo padanu ere re gbogbo irorun to si ye ka gba laye yi ma je ka padanu e sugbon nigba ta ba bo si ikorita ipinu nigba ta won nkan ba de toro ba de le to ye ka gbegbe se ta ba de ikorita ipinu ogbon orun Oluwa ma je ko won wa tori pe oro ta gbo yi awon kan ti gbo be ri o beli so pe won gbo sugbon ko dapo mo igbagbo ninu won ko se won lanfani
ọ̀rọ̀ tá wa ń gbọ́ yìí lórúkọ Jésù a ṣe wá láǹfààní. Nígbà tá a bá ní láti gbégbésẹ̀ ọgbọ́n ọ̀run ò ní wọ́n wa. Gbogbo iṣẹ́ ìránṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan sì ti jáde, àánú ọ̀run kó máa wọ iṣẹ́ yẹn. Ó yẹ ẹ̀tún agbára wa ṣe. Bàbá ó yẹ ẹ̀tún agbára wa ṣe. Bàbá ó yẹ ẹ̀tún agbára wa ṣe. Àwọn kan wà láàrin wa tán ti ṣe ẹsẹ̀ gbé, tán ti ṣe àwọn nǹkan tí ò yẹ kán ṣe, tí wọ́n ní láti ṣe àtúnṣe. Ọgbọ́n ọ̀run Olúwa fi kọ́ wọn. Gbogbo àtúnṣe tán bá nílò láti ṣe kí wọ́n mọ̀ ọ́n ṣe. Ọmọ onínàkúnà ńgbà tó wá ṣàtúnṣe, wọ́n ní bàbá rẹ̀ sì rí, àánú sì ṣe, torí pé àánú ti dìde láti ọ̀run ni o. Mo gbàdúrà gbogbo ẹni tó ṣàṣìṣe tó fẹ́ ṣe àtúnṣe, jẹ́ kí àánú kó dìde lórí ọ̀rọ̀ wọn. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo àtọlá ni forúkọ yín. Mo gbàdúrà fún gbogbo ìránṣẹ́ yín tó wà níbí yìí, tún agbára wa ṣe. Túbọ̀ máa ràn wá lọ́wọ́. Túbọ̀ máa ràn wá lọ́wọ́. Túbọ̀ máa ràn wá lọ́wọ́. Gbogbo ìránṣẹ́ yín tó rìn nínú, tó wà nínú àkókò ìdojúkọ, ìrànwọ́ ọ̀run Olúwa gbé dìde. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́. Ògo àtọlá ni forúkọ yín. Ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fọlọ́run ayérayé. Jésù Olúwa wa. Àmì lórúkọ Jésù. Praise the Lord.